mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin lóbìnrin àdúrà wo gbà níṣàṣe tí o ojú tẹ fi ń wo fídíò wa pẹ̀lú ògan náà ojú náà ò ní fọ́ ayé ò ní gbójú lọ́wọ́ yín o ibi tẹ ti ń mówó ọwọ́ tẹ fi ń tẹ subscribe fún wa pẹ̀lú ògan náà ẹ̀ ní fọwọ́ náà gbọ́mọ sí pẹ̀lú ògan náà ẹ máa fọwọ́ náà ṣe nǹkan rere ni gbogbo àdánwòlé oníkálukú wa yóò máa já sí dáadáa fún wa pẹ̀lú ògan náà dákun gbogbo ọ̀wọ́ tó bá tún rí fídíò yìí tó bá ti subscribe sí orí tv channel wa dákun torí tọ́lọ́run bá subscribe síbẹ̀ kéyìí ta tún mú wa yín náà kó tún lè máa jáǹfààní fún ẹ kó tún lè máa jẹ́ fún wọn náà bó ṣe ń jẹ́ fáwọn ti tẹ́lẹ̀ yóò máa jẹ́ fún gbogbo wa papọ̀ pẹ̀lú ògan náà kí ni mo tó mú wá fún wa yìí òun ni a sì jẹ́ ta fi bí àbùkátà àṣejẹ àṣírí bíbò kíákíá tó bá wọ ọwọ́ mi ewé ni wọ́n ń pè ní ewé àlùkérèsé tó ní okùn tí máa ń fà ṣe ti rí ewé ẹ ti rí kọ́lọ̀ ara ẹ̀ ewé yìí wà káàkiri kò síbi tí ewé yìí ò sí ẹ jẹ́ ká gbìyànjú ewé ẹ jẹ́ ká ja kó bá bi mẹ́sàn-án ẹ jẹ́ ká já bi mẹ́sàn-án lára ewé yìí ewé àlùkérèsé òun ni wọ́n ń pè ní àlùkérèsé ewé yìí ni wọ́n ń pè bẹ́ẹ̀ ṣe ti rí lẹ́yìn ewé kí láti wá ẹ bá mi wá àtàjọ̀sìn mẹ́sàn-án tó bá ti wá àtàjọ̀sìn mẹ́sàn-án tán kí ló tún kù láti wá ẹ bá mi wá ewé ajé màá fi fídíò gbogbo ẹ̀ hàn wá ń sìn iṣẹ́ tó dáa ni o àtàjọ̀sìn ni à ń dá lọ́wọ́ yìí iṣẹ́ tó dáa ni ẹ jẹ́ ká gbìyànjú àṣejẹ náà wò ewé àlùkérèsè yẹn ni ewé àlùkérèsè ẹ jẹ́ ká wá ewé yìí ewé àlùkérèsè yẹn ni ẹ jẹ́ ká wá bó jẹ́ mẹ́sàn-án la lè já ẹ jẹ́ ká já pẹ̀lú ewé ajé táwọn sí ewé ṣẹ́fúnṣẹ́fún gbogbo aládé ewé ajé mọ̀ tabadọ́dẹ̀ rí ọmọ ẹja ni a fẹ́ ra ewé ajé a lè ra tútù a lè ra gbígbẹ ẹ jẹ́ ká ri ewé ajé ẹ jẹ́ ká já àtàjọ̀sìn káàrà ẹ jẹ́ ká ra àtàjọ̀sìn tábà ti rà á tán bí ₦100 ẹ jẹ́ ká yọ mẹ́sàn-án nínú ẹ̀ àtàjọ̀sìn mẹ́sàn-án pẹ̀lú èpo ìjẹ́bọ̀ gbogbo aládé èpo tabadọ́dẹ̀ rí ọmọ náà ẹja sọ pé ká fẹ́ ra èpo ìjẹ́bọ̀ ẹ jẹ́ ká ra èpo ìjẹ́bọ̀ bí ₦100 díẹ̀ náà láálọ̀ nínú ẹ̀ ẹ jẹ́ ká rí ìpè ìjẹ́bọ̀ ₦100 ẹ jẹ́ ká lọ mọ gbogbo ẹ jẹ́ ká lọ gbogbo ewé àlùkérèsè ewé ajé àtàjọ̀sìn èpo ìjẹ́bọ̀ pẹ̀lú ewé ọlà díẹ̀ ewé ọlà díẹ̀ náà ni kẹ já fi sí o ẹ jẹ́ ká rí ewé ọlà díẹ̀ ẹ jẹ́ ká fi ewé ọlà díẹ̀ ẹ jẹ́ ká fi kún àwọn ewé yìí ẹ jẹ́ ká lọ kó kúná tó bá kúná tán báwo la ẹ fẹ́ ṣe ẹ jẹ́ ká wá ìkòkò àṣejẹ tá a fi ṣe àṣejẹ yìí ẹ jẹ́ ká ra ẹ̀dọ̀ màálùú bí oní 500 yìí ti tó ẹ jẹ́ ká gé ẹ̀dọ̀ màálùú ẹ jẹ́ ká gé sí 16 àtàjọ̀sìn ta fẹ́ lò 16 ni o mo ṣe mistake mẹ́sàn-án mo kún lẹ̀ o 16 látàjọ̀sìn ta fẹ́ lò ẹ jẹ́ ká lọ gbogbo ẹ̀ papọ̀ ẹ jẹ́ ká fi ṣe ẹ̀dọ̀ màálùú ta gé sí 16 yìí tá a bá ṣe tán báwo la ṣe ṣe kí n fi ṣí bí ro àṣejẹ yìí o ẹ jẹ́ ká wá àdá tá a lò mọ́ àbí àdá ta bá ṣì ń lò àdá ta fi ń roko ẹ ní àdá tó ṣàjá àdá tá à ń lò ẹ jẹ́ ká fi àdá ẹ jẹ́ ká máa fi ro àṣejẹ yìí lórí iná tó bá fi àṣejẹ rò tán nígbà tá a ti fi epo iyọ̀ tá a ti fi gbogbo ẹ̀ sí kí n fi máa gí sí o tó bá ti ṣàṣejẹ yìí tán ibo làá wàá sọ sí ẹ jẹ́ ká sọ sórí ọkọ́. ọkọ ni orí ọkọ tá a sọ àṣejẹ náà lémi irú ohun tí wọ́n pè lọ́kọ́ ni fáwọn tábà dọ́kọ́ mọ̀ ẹ jẹ́ ká sọ àṣejẹ yìí sórí ọkọ́ ẹ má gbàgbé pé mo ní àdá làá máa fi ro àṣejẹ yìí lórí iná kí n fi ṣí bí rò ó ẹ jẹ́ ká sọ sórí ọkọ́ ẹ jẹ́ ká ṣàdúrà sí ẹ jẹ́ ká jẹ́ pẹ̀lú ògùn náà ìwọ tó bá ní bùkátà ló ń bẹ bí àbùkátà náà àṣejẹ tó dájú tó dáa ni ewé àlùkérèsè ewé ajé epo ìjẹ́bọ̀ pẹ̀lú ewé ọlà díẹ̀ àtàtàjọ̀sìn 16 ẹ jẹ́ ká lọ papọ̀ ká fi ṣe ẹ̀dọ̀ màálùú ta gé sí 16 jẹ́ àdá làá máa fi rò lórí iná orí ọkọ́ làá sọ sí kò jù bẹ́ẹ̀ lọ́dún àwọn ó gbà.